kọlẹ̀ ni tí mọjọ mọjọ bàbá là ní lókè ànábì ibrahim ànábì muhammad wíbẹ wọn bèrè lọwọ isa wípé ní ta lọjọ ó ní ana ṣubú wù rasulillahi muhammad ní ta lọjọ nítorí pé òun tó bá dijú àlìkíyàmà ni ó ṣe ọkọ ìyá mi wọn ní ta lọjọ olóńjọ ànábì muhammad ṣe ẹ ti gbọ. لانه فرق بين اهل الرسل وقالوا سمعنا واطعنا غفرانك ربنا واليك وهو النبي اللهم بكى اوري على وني واشي وجوتين بلالا النبي محمد صلى الله عليه وسلم نشبو كافي كان جون كان نم بلالا النبي عيسى عليه الصلاه والسلام بلالا النبي عيسى قال لذلك عيسى ابن مريم قول الحق الذي كنتم فيه تمترون ذلك عيسى ابن مريم قول الحق قول الحق الذي كنتم فيه تمترون النبي عيسى قال له شدودو kábínà kọmọnyà ọlọrun fẹ sàánú wa ni kò túmọ̀ sí pọ́mọ tí ò mú yàn yá rẹ kì í yè kọmọ má mú yàn yá kò ní kó má yè kò ní kó má dàgbà kò sì ní ọmọ lálùbáríkà ọlọrun fẹ sàánú wa kó ní tó lè di àrùn sára obìnrin lọlọrun fẹ fà tó bá jí sí fà á ó ní sẹ kéékèèké tí ì ṣe lára ọmọ ni kò parí sẹ. Àtọ̀rọ̀ àtẹ̀rọ̀ àtẹ̀jẹ̀ ifá sára ọmọ tó tẹ̀jọ́ sí pé ìmọ̀ àwọn àfáà jinlẹ̀ lórí pé sí ẹ̀jẹ̀ ń bẹ ń bẹ̀ ọ̀rọ̀ àtẹ̀rọ̀ nìkan ni kò séjẹ̀ bẹ̀. Ọmọ tí ọ̀rọ̀ amúyàn sí òjò èèyàn láyé àwọn ọmọdé iná rọ̀dọ̀ wa yúgbẹ́ yìí rọ̀ tọ̀bá àǹtìbá tọ̀bá àmtìlẹ anabi ni ewu ẹni tẹẹni kọ máa ń yẹ lọ mu yẹn lọbẹ torí pé ọyàn mímu ìmọ yí àdámọ ọmọ padà ni kò lè jọ máa yẹ ó ní ẹra lára débi ọ̀rá àwọn kẹlẹ́rọ ọmọ tó mú ayé kò ní yí padà ìdí yẹn tó fà á nílẹ̀ haúsá làwọn gàǹbàrí kútúrú mìkáfò gùjẹ́rẹ́ ni wọ́n fi níláárí kò jù báyìí lọ nítorí pé òun yàn yọ wà á rán torí pé wọn ọlọrun káyà ara yọ wà á ṣe yọ bá mara bàálù. àìmọye bílíọ̀nìà tí òun yàn rárá kò kàn ní lẹ́ran láàánú yọ wà á rí. ní lẹ́ran létí kò ní ní kankan lọ́kàn ní wúwo ni ṣùgbọ́n gbogbo jíjẹ́ kòkó house pátá nílé ṣàyí àti ládùúgbò mi oní ọmọ ní gbogbo ẹ̀ kò ní lẹ́ran kò ní lómi láàánú àròdìdọ́ àyìn bẹ́ẹ̀ làkọ́lẹ̀ tó dinà sọ fún wa wípé ànábì ìyíṣà kò mú ọyàn wa ò sí ilé ìkàlẹ̀ jíjẹ à tó sá àkìtì àléìkà àléìkì rúbọ̀bà ìjẹniyà ìjẹniyà bàbá ti bímọ okùn táfìtọ̀ inú táfìtọ̀ ni báyìí obìnrin wà bẹ́ẹ̀ kò káfí tó ní báyìí obìnrin òní ọjọ́ òní ọjọ́ àlùbáríkà ni àkọ́kọ́ jímọ̀ ti ń bẹ lónìí rákà méjì ni àṣùbá ọjọ́ jímọ̀ rákà méjì ni nínú àwọn ọjọ́ ọmọ kí púpọ̀ àṣùbá ọjọ́ jímọ̀ nìkan nàbí má kí wọ́n wá fíìtì àbúwà wọn ṣàṣàlátù lẹ́yìn àṣùbá ọjọ́ jímọ̀ tó ní rákà méjì ni jímọ̀ táàkì rákà méjì ni àlùbáríkà ti bẹ mẹnu ọlọ́run apalẹ́ àlùbáríkà òní ọjọ́ aṣúra tó wá lò ní ìdímà àwẹ̀ kátà níbi gbàláyé tí ọ̀gbárú ẹ̀ mọ́ ọkọ̀ sọ pé láàánà ìnà ìṣù ilẹ̀ kọ́ọ̀bù láàṣùwò mọ́nà àtàṣì à wọ̀là àṣọ tó sọ nìyẹn ọwọ́ abẹ́rẹ́ lọ́wọ́ níbi pé kí ni àlùbáríkà ọjọ́ òní làwọn àmì kan sọ lẹ́ẹ̀kan
wọ́n yọ wọ́n wá wọ́n bá fayé lẹ̀ ní ọjọ́ jímọ̀ okókó sẹ̀yìí ẹni ọba wọ ayé ọjọ́ jímọ̀ kan ọba kókó dolóríre ọba sẹ̀mí ayé oríire ẹni ọba lọ́ọ̀rún tó gòkè lọ́ọ̀rún tẹ́mi rìn kúrò láyé tọ́ lọ́ọ̀rún àlìjẹ́nà ni lọ ẹni wá ti àtọ̀rún wáyé ọba gbọ́mù kí àlìjẹ́nà ayé ni tún ìmọ̀ ni wọ́n abẹ́ ìlọ́wọ́ ànábì ànábì ni òtí àmúdúró ìfẹ̀lẹ́ ó àṣọ̀rọ̀tì olóòfì jaza amalaki ẹ ń bá gbìyànjú sàárà ló ṣe lónìí torí òní ilé má káwé mọ́ wa lọ́wọ́ ó lè má káwé mọ́ wa lára ó lè má káwé mọ́ wa lẹ́yìn tẹ́lómi yóò mọ̀ ọ wá ṣe sàárà tó pọ̀ bí irú ètò ẹ ṣe lónìí nílẹ̀ ṣáì tẹ ẹ ní sàárà tẹ ẹ ṣe sàárà tẹ ẹ tọrẹ ẹ pa àwọn ìlú ẹ ṣe ìdánwò ẹ ṣe gbogbo ẹ tó jẹ sàárà ànábì ní ládàá tí wọn fún mi ládàá ẹgbẹ ẹgbẹrún lọnà mẹwàá màláìkà tí ń sin lọ́nà láti jọ yìí ní màláìkà ẹlẹ́nu màláìkà àjẹsàmù mọ́tò ọ̀gáró màlúù kọ̀tún ní nùr ẹgbẹ ẹgbẹrún màláìkà ẹni ọba wa fa ọmọ kékeré sọdọ bí njọ táwọn bàbá wa máa ń ṣe ọdún kayokayo níjọjọ òní ní àkàwọn kékèké ẹsẹ ẹran mẹrẹẹrin lẹjà tí wọn pa wọn wà lọ jà ní para tí wọn bá ti wá jà wọn wà fi dáná fún àwọn kékèké ẹni wọn wá ọmọ kékèké ọdọ wọn mọ sahara asasọ bíi am sibuya. Ọ wá ń fọwọ́ ra ọmọ kéékèèké lórí. Ọ wá fọwọ́ ra wọ́n lórí. Inú rẹ̀ wá dùn ọwọ́ wọn mọ́dọ̀ lónìí tí ìṣọ́ láti ìṣàná. Lónìí ọjọ́ kẹwàá aṣọra tí wọ́n ń pè ní kayokayo. Wọ́n ní múnìyà. A ò kó fìrọ̀ àmì ṣe yí àti bí kú lè ṣáàtì tó láti. Mi nà á ṣe orí ìṣèwòyà. Irun orí kọ̀ọ̀kan ti ń jáde. Lórí àwọn ọmọ iye ọmọ tó kó mọ́dọ̀ tó fún ní nǹkan ọlọ́run wa máa fi nu ẹgbẹ́ ẹgbẹ̀rún àṣìṣe tó ṣe nu ayọ́ ọlọ́run fi nù nù. Àwárí àti mùsùlùmí ìjọba àlùjẹ́ náà. Lónìí aṣúra àádọ́ àṣìṣe ní ìsìláàmù ni. Bẹ́ẹ̀ ni ànábì ìṣá. Ọlọ́run wa ni wà ó zi ilé ìkàlẹ̀ jíjí. Wà kò zi ilé ìkàlẹ̀ jíjí à. Sọ̀sàpẹ́tà lẹ́yìn kì í rútọ́bà jẹ́ níyà. Àbẹ̀rẹ̀ yìí ṣá ìyá rẹ̀ wá bí tá a pè ní Maria just 12 years plus ọjọ́ orí tí ó pọ̀ gender age ọjọ́ orí tí ó pé 13 ni ìyá tó bí ànábì yìí ṣá ló fi lónú ẹ̀ tí ó pé 13 kò sí bílíọ̀nù yìí kò sí nǹkan kan rí atẹ́gùn ni wọ́n fẹ́ ló doyún òṣèlú kan. Ọlọ́mọ àbíbí ìṣẹ́jú kan kò mọ tó mọ lè jẹ ọlọ́run ní tó mọ ọjẹ ní tó ọjẹ kò sí ilé ìkàlẹ̀ jíjà. Ilé ìkìlì jíjà. Kùkù tó igi ilé ìkìlì jíjà. Wọ́n kò sí ilé ìkìlì jíjà. Kùkù tó igi yẹn ní tó bá ti fi ẹnu tó já lulẹ̀. Túsọ̀ ìta ilé ìkìlì rúdọ̀bà jẹ́ níyà. Ibi ò tí ń bọ̀ iṣẹ́ tóbìnrin ṣe. Nígbà tí ń lébọ̀ lọ́wọ́ ara rẹ̀ máa ń gbóná ni kí tutù tó bá tutù ó léwu àlùkí àmọ̀ ní lọ ní òtún lọ́sẹ̀ òkúta rẹ̀ òtọ́bà ìtọ́ jẹ́ ó tutù jẹ́níyà adẹ̀ ti gbó tó bá ti jẹ́ díẹ̀ fi lé ọmọ yẹn lẹ́nu níjọ wọn bí sá gẹ́gẹ́ bí èèmà níjọ náà lọ sọ̀rọ̀ kò ní jọ náà àmọ́ sọ̀rọ̀ ń jọ náà ó sì rí èèyàn jọ náà ó sì gbọ́ ọ̀rọ̀ níjọ náà. Gbogbo tí jẹ́ sensitive organs ti ń bẹ lára rẹ̀ ló ṣiṣẹ́ àfahàn nìkan ni ọ̀sọ̀rọ̀. Nígbà tí a ó sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ó sọ wípé kálá ìní. Ṣé àbùdùlọ́ọ̀rì àtẹ́ni àlìkítàbẹ̀. Ní wọ́n ṣiṣẹ́ bẹ́ẹ̀. Wàjà àlẹ́ ní nàbí náà. Wàjà àlẹ́ ní mubaraka àyìnà máa kún tù. Ojú ìná. Wà á sọ ni bísọ̀láàtì wà zakati máa dùn tó háyà. Ó wá fi tí ìyá rẹ̀ jẹ òfìsẹ́nu padà. Ní tó dáa tó dáa ju ọyàn lọ tí ìyá rẹ̀ ìyá ò tiẹ̀ lọ́yàn. Ọyàn tí ń bẹ ń bẹ àpẹẹrẹ ni kò lómi kò tiẹ̀ wú. Kò lómi kò tóbi.
koni uzi ilayki litiza tusakit alayki ruba janiya asile moti fisha mubai na ni sedu meji lo ngba nale ha iwa re mo bo yin se وتزي إليك بجزع النخلة تساكت عليك رطبا جنيا أو الله أو تشوف أفو أي يأتي بما كتاكي جلوه إني أكوبي ومان باو أكوبي لو بي كان واني أمو أكوبي تأسو بي بابي كان يولو ورانا داتي وسيلو إسلام أمو أكوبي أمو تأسو بي بيتاني يولو tanzo gbe e mo gun omo ni iya ma gbo ogun omo be lati bi omo ti ma koko ndan to se lu mi la wo logun omo to wa ikeke ni o ti logun baba kan be lo ni ikeke omo ikeke me mo foko bo luna si ni do won bi ni do na lo so ni do ti won bi ni do na lo dide o si ri eje ti won le ni ogorun ati eyo kan 101 o si ri eya o si soro bi eyan won si ni joko joko baba yo si pada lo 101 laye nu odun ko si ri ma Allah ri ma ti ya bi won ba ti ja omo o ti logun to ba ti tete soro o ti logun Allah to ba ti ri na o ti logun Allah to ba tete lo mi lara o ti logun Allah ko so mo ti won bi laye se bi bo mi lara ko so ma ti sara ngo ba ya ti ba dagba lo le wa ri pe baba lo fe ju yo wa jo baba lo ke yo wa ni wo wo mm jo baba ni kini ama to ba jo baba sa le baba eko yo lu mi la yo lu mi la to jo fi lu mi la yo baba eko to ri baba eko ni o nje tutu je ni jeja tutu ama baba lo ke nke roro le wo baba ni mi sa ya wa ya ya o nje wa di di le kai di le kan ko ya je ko yo lu mi la tini le kan ai wa loto na le awusa ko ni lo mi la ama face won ni o ama sibe bo lohun se ma pa omi ati eje ati eran ti se ma pare gbogbo ara ki pare loju ipare loju ama ti o ba jo baba ti o jo ya mu ma so bi pe ogun akobi se keje ni ologun ogun o ma ni logun ti e ah awon lo so bi pe won ilogun abi ke ya ma logun aburo ni oni akobi ama logun egbon di oni de na nabi isa alayhi salatu wassalam nabi isa kuni awsani bis salati wa awsani bis salati wa zakati ma dumtu hayya wa barram bi walidati wa lam yaj'alni jabbara shaqiya baba omo ba le gbo mo soto o da ki ya ti o ba soto sibe me yeje ke o ma be en gbo mo nje farata lati wa baye ni je pada ni Allah o ye ninu e ro to re ri so ko mo ni Allah alimu auladakum kullu nafi'in bi o to ro akoko o to ro akoko o mu eran alifo mo mu kókó ayé alifọ́mọdé òtẹ̀sẹ̀ yà takò ọmọ ẹran náà ní 1-2-3 fọ́mọ àmọ́ kí gbogbo ọmọ jẹ́ supplement for 2 good solid years or 2.5 solid years olùwálidàtò àmọ́ supplement lọ́wọ́rọ̀ jẹ́ yòrùdẹ́ẹ̀nà àwòlàdàhùnà ìdáàpẹ̀ ní supplement pé ẹjọ́ mọ̀ ń mún yàn gbá yà yín láàrọ̀ àwòlẹ́ ilẹ̀ kábẹ̀lẹ́ ìjọ mọ̀ ń gbá yà yín lọ́sàn-án ẹjọ́ mọ̀ lálẹ́ tí ó bá sùn lálàfọ́ gbogbo ẹjọ́ mọ̀ mú tó wà wù ní kùránì ní fọ́lìyàn zúrì ìsàn ìlà tọ̀ àmì ila at'amihi anna sababina lima sotta thumma shaqaqna al-arda shaqqan fa anbatna fiha habban
وعنبا وقضبا وزيتونا ونخلا وحدائق غلبا وفاكهة وحبا متاعا لكم ولأنعامكم متاعا لكم ولأنعامكم وشنتا لفهم الجي ninu e o ni ka ma wo mo loju bayi ayo ko kan wa nu tolorun dalera ko gbo atawen ran ko ile tolorun da to ba ti bi mo to ba won wo mo to ba ti wo mo bayi won ni fun ni kankan je ma o si ma dagba nigba to ba fi pe jo meje yo ti dagba baye allah ase oni be la ran oruko allah ni fi pada so ko ya re ni ti be la be re se lede n to won fi bi era ko kan pe ni gorobo kana kana ni won pe iman ba lori eyin eleyin ase olorun tin be lara re ni pe njo ti won ba bi won ma bi ni fofun ni yula beido wa bi ni fofun wa wa bi asaba o shu'abun kashams kashams onyenye uro wa di de lara iya to bi oni lede be won iya to bi laarin jo meje ti oni lede be kan kan won wa jaru yo wa ma po ko olohun ismula azami eni to so fun wa wi pe ni kila wa advance nu ile po ko olohun ni won pe nu ile po ko olohun ta won eran ko pe tolohun fi awon eyan afrawo eyan die awon eyan die to fi won ile olohun ni won ya nu aye allah wọ́n sọ wá kò mọ́ ní ọ̀tọ̀láfà aládùúgbò àwọ̀ ọ̀tọ̀láfà aláṣìírí o ọ̀tọ̀láfà aládùúgbò ọ̀tọ̀síláfà aláṣìírí ẹ bá sọ kùránì kalẹ̀ àfà aládùúgbò àwọ̀ ẹ sọ kùránì kalẹ̀ kùránì onídìí méje mo mẹ́kẹ́yìn àbọ̀ ké àfà aládùúgbò àwọ̀ kí ó dà ké tí ó dìpọ̀ kùránì méje àwọn àfà aláṣìírí nù kí wọ́n la lè dé tí ó dìpọ̀ kùránì méje tá à ní sẹ́sẹ̀ kó tú sùn kùránì ilẹ̀ àwọn àfà aláṣìírí ni ó wáyé wọn jáde wọ́n sì ni wọ́n sì ni lọ́dọ̀ kí kanakana ìbá ti wá lanu wọn bá ti wá fẹ́ gbàdúrà rẹ kó tó dijọ́ kejì arsalallahu ilayhi rubaba min eidihi min taati arshi awul jaziro ni jaziro ọlọ́run wàá fi atẹ́gùn kan àṣẹ rẹ yóò fi ránṣẹ́ sí kanakana kanakana wọn wa taari esi kan yóò ma taari ẹlọpọpọ yọlọ ba lórí tẹrẹ ibi ẹnu rẹ tọjá yọ wà bọbẹ tọba ti wà bọbẹ yóò sì dúdú wa lẹẹkanna yóò sì dàgbà lẹẹkanna yóò sì fò lẹẹkanna àṣẹ ọlọrun ni ọtọ ni. mata alakun. ọmọ ajo ni la pọ ma ni iṣẹju wa wọn ti bi iṣẹju wa ti wọn bi náà ló ń jó kọ ló jẹ èèyàn lọ kọsẹ ló ṣe gbogbo ó sì là ń ṣẹju wa ó sì dàgbà ṣẹju. Wọlé ẹni àmì kan, mata àlẹ kan, wọlé ẹni àmì kan. Ṣé àwọn akéèké bá dé GRO yìí, wọ́n ń tọ́jú ọmọ, àmọ́ kádàrà wọn ò béèrè rẹ̀. Ẹ lọ kó rẹ̀ àtòbìnrin 77 years or 80 years, wọ́n sì ní ọ̀nà létí báyìí. Wọ́n wàá kí ẹ̀ ní mẹ́yàtọ̀ láàrin ọmọ ẹ̀kẹ́ ẹ̀, ó ìwà ni ẹ bá dá mẹ́wọ̀n, ó sì mọ̀ ṣe é bọ̀. Ètí wọ́n ń jẹun, ó kú kádàrà. Mata alakun wale ani amikun mata alakun wale ani amikun mata alakun wale ani amikun. Obìnrin tí máa ń wọ́n ma tí ọ̀bà rí kì í ṣe ébú ẹni ọ̀rọ̀ máa ń sin yẹra ẹni ọ̀rọ̀ máa ń sin yẹra. Bẹ́ẹ̀ bá ń wọ́n ma kì í ṣe ébú o tí ọ̀bà rí kì í ṣe ébú mẹ́jọ fún ọmọ jẹ́ nìkan bá ọdún jẹ́ kó lọ́ máa ń sin adìẹ lọ́ máa ń sin adìẹ lọ́ máa ń sin ẹran kọ́ máa wá bójú tó wọn dáadáa. mo rí látara àyà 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 mi kan n la ẹran díẹ tó kó ti ládìẹ wọn kò díẹ tó wọn gbogbo ẹ sì pọ̀ kò lè sọ́mọ́ nígbà ọ̀yá yẹn kú ni gbogbo ẹ̀ túkọ̀ àárí kankan máa ń lé ṣé ẹ sá mi ọlọ́run mi ọlọ́run ni yẹn ni pé tí àwọn èèyàn bá tiẹ̀ kọ̀ láti ṣàdúrà fún ọ dábàá tó ń tọ́jú yóò bù ọ ní nǹkan
Allah. Your sadwa for your tolong kamu lo dolong. Allah. Yeni mata alakum. Mata alakum. Wali anamikum. Tadi nikah syirawan. Mata alakum wali anamikum. Mata alakum wali anamikum. Eba sofu yoloma. La yichwa bawa. Wafu omani onya. Ni koma yomuka kumonya. Amudaka. Amudaka. Uribo? Hauleini ka meleini. Kumu bobo waichibe. Kumuta. Limana roda ayutimba. Roda. Koma chimu waichibe. Okawawa chima lo. Yamilu ila samro. Duna beido. Unifufuta yoma feze biya nlo. Waichi yoma fe feit. Ndiyo funi ye ilenu wama ato manu egu. Ato manu egu. Allah. Ato manu egu. Chiti yo waichi ye. Ti ma sa dale ni hawe mo lo nfin toju ara e ma da ni oni krimu e ma da ma da die o me ma ma da ti o dudu oni o jo fi du mi kiu e ma pa wa je jo wa ko ko na mo fun ko fun la fun tan to ba ti wa fun ni ni tan o du ku kan be pe omo yi ma je npa igba un jo je iyan ni ma lo nu egun o wa bra ni omo yi o le egun mi do opo ama legun bi ama legun pa ama legun obini omo to ba si fun omo ti e ba fun ni onya amudakan ilanu eni ni gbogbo aye Allah wo mo mu ya to nkan ki ilanu omo ti o mu ya to nkan ki saba ilanu obi eyo ilanu e to ba mu ya dada ni ma ilanu obi gbogbo e lo ni tin se koro koro si ni yoruba ma so pe mo wa obi wa okun o le bi alaanu mi tori pe o bi a ma toju eni loju ale so pe itoju eni ni emi mo fo so awon iya mi ko te so bi pupo me me fo so won era ku adana fo ko si si bi ti nkan le ma giri di mi o giri di ona pe baba mo yan jake bo bo ti e ma se patapata fo bi ni se ni baba ko biri ma so fo okun ile ma fo ọkùnrin náà máa sọ pọ̀. Ẹgbẹ́ ló pé kò ní máa ni. Ṣé àbí? Yóò kà máa jẹ́ ọkùnrin. Ọbẹ̀ ìgbà náà dá. Ọkùnrin náà máa dá ẹgbẹ́ ló pé yóò jà ni. Àbí ọ lè fi máa gíjà. Ẹ yóò tẹ̀ ẹ́ jẹun tẹ ìyàtọ̀ tá a ní náà nìyẹn. Yóò sàfẹ́ jẹ. Ìyàtọ̀ tá a ní nìyẹn. Òfin ọ̀rọ̀ ni bí ó gbogbo mi kaná omi ò di gbogbo. Ọlọ́run wọlé Nàbíwá Muhammad. Ọlọ́run wọlé Nàbíwá Muhammad. Ìyá tó bá bímá. Ìyá tó bá bímá. Gbogbo ọmọ tẹ ẹ bí pátá. Gbogbo ọmọ tẹ ẹ bí pátá. Àmọ́ pè kálá kọ bí. Àmọ́ pè kálá kọ bí. Ọ̀rọ̀ ìsọkúsọ ni o. Ìsọkúsọ ni. Ìtẹ́ bísí kejì àkọ́bí ló ná. Ìtẹ́ bísí kejì àkọ́bí ló ná. Ìtẹ́ bísí kẹta. Àkọ́bí ló ná. Ìtẹ́ Ọlọ́run wọlé Nàbíwá Muhammad. Ọlọ́run gbàdúrà wa. Ọlọ́run gbàdúrà wa. Ọlọ́run Qur'an. Ọlọ́run Qur'an. Ẹni tí ó bá tí a bá ń bá Nájà lámá wo a kì ń wo. Ariwo ọjà. Níṣì sí ariwo ọjà. Ọlọ́run bá sọ wọ́n lẹ́sẹ̀. Ọlọ́run bá sọ DJ Pọ́pọ̀. Ìyá ọmọ àti bàbá. What's up my amazing people, it's the media fanatic and I'm here with DJ Pọ́pọ̀. Bàbá ọmọ àti ìyá ọmọ. Bàbá ọmọ àti ìyá ọmọ. Wọ́n panupọ̀. Wọ́n panupọ̀. Àti bàbá ọmọ àgbà. Àti bàbá ọmọ àgbà. Àti gbogbo òjìlẹ̀ ọmọ tó sùn. Àti gbogbo òjìlẹ̀ ọmọ tó sùn. Wọ́n ní kí orúkọ ọmọ náà máa jẹ́ Muhammad Mubarak. Wọ́n ní kí orúkọ ọmọ náà máa jẹ́ Muhammad Mubarak.